Fìtílà ẹ̀mí Classic TV. olójú méjì aṣẹ̀ṣẹ̀ odò olójú méjì aṣẹ Kàdúná pé èèyàn lójú méjìlá kò lè ṣèlú Jogbo ẹlẹ́nu méjì aṣèbàdàn ẹlẹ́nu méjì aṣèkó pé èèyàn lẹ́nu méjìdínlógún kò lè ṣèlú Jogbo ọlọ́wọ́ méjì aṣèkìtì ọlọ́wọ́ méjì aṣẹ̀gbá pé èèyàn lọ́wọ́ mẹ́rìnlélógún kò lè ṣèlú Jogbo Jogbo bí orógbó Jogbo rèé bí orò. Thank you.
bọ̀ sípò kí á ló ń ṣe ní. mò ń ṣiṣẹ́. nígbà tí wọ́n lọ wà níbàwò èmi ṣe bí òdòdó ló ń gbìn ní. òdòdó ẹni tí yóò tán tó fẹ́ máa dára ní òdòdó. igi lóṣù jíjẹ igi owó nǹkan kan lèmi ń gbìn. ọsàn ọ̀pẹ àgbáyún. ọ̀gá o ẹ dákun ẹ jẹ́ aṣọ tá a bá wá ná. lóòótọ́ mà ní kọ́ràn wa máa dàbí ọ̀ràn alábàáhùn tọ́lọ rèé tọrọ ẹ̀ wò. bẹ́ẹ̀ ni. ṣé ká wọlé jókòó. ń bi tá a ti ẹ̀wà yìí náà dáa ọ̀rọ̀ tó yẹ tá à ń ti ń sọ yìí náà ni ìwọ ló ní jogbo wa tuntun. bẹ́ẹ̀ ni. ẹ̀yin ọ̀rẹ́ mi kí ni mo tún fẹ́ foni jogbo ṣe ẹran kí là jẹ rí. ẹnu ọmọ jẹ rí o. ọ̀rọ̀ ọmọ jẹ rí tiẹ̀ kọ́ ọ̀rọ̀ sẹ́lẹ̀ tí jẹ́ ṣe é bá ní. onírèsí ò sì fún gbámọ́. ta ìfín gbámọ́ ti jẹ́ mọ́dàgbà ń òṣoge mọ́. owó ni ò sí lọ́wọ́ olúwẹ̀. owó kọ́ ọgbọ́n lọ́tàn nínú olúwa rẹ. ẹ dákun ẹ jẹ́ kí arẹ́sẹ̀ ò jẹ́ kínní yìí. mọ̀jẹ̀sí. baálé ilé kú ẹ tún fẹ́ mólókùn joyè. ariwo yìí tó lẹ́ẹ̀kan. kódà ẹ mú tí wà ń bẹ mi ò lè ṣe wàhálà kínní yìí mọ́ n ò lè sá kiri n ò sì ní owó tí mo lè ná dànù. dá èèyàn dá wa àwọn ọ̀sà káàkiri á sì náwó tó wà ní díẹ̀. ẹ wá náà o ó ṣe wá ká yín lára ju èmi gan-an lọ báyìí. àwa fẹ́ tún lù ṣe ni ìlú yìí ti bàjẹ́. olùgbàlà là ń wá. ẹ mọ̀ pàgbà ló tó rò lọ ọba ló téyín erin fọn. tá a bá sì ní kí wèrè ó ṣòkú yẹ ẹ̀ bọ́ bá ṣe fẹ́. ó lè sún jẹ o. kódà ẹ jẹ́ kí n máa rò ná. má wulẹ̀ rò ó ti gbà náà nù ìwọ ló ní jogbo wa tuntun. kábíyèsí ọba wa tuntun. mo máa bá yín ra tọ́ka yín wá. o ṣeun atọ́ka ọ̀nà ọ̀fun. kí ló tiẹ̀ dé tí wọ́n fi ń pè látọ́ka ọ̀nà ọ̀fun náà mo mọ tẹyẹ atọ́ka ṣùgbọ́n èwo ń tèyí. ìwọ náà wò bó ṣe rí ó ń tọ́ka sí ọ̀nà ọ̀fun ni. òótọ́ mà ní ẹ máa purọ́. ṣé kò sí. mo rò pé fẹ́ bá mi sọ̀rọ̀ kan ni. ọ̀rọ̀ wo. kí ni balógun àti sẹ́ríkì máa ń wá ṣe lọ́dọ̀ yìí lójoojúmọ́. mo ti sọ fún ọ tẹ́lẹ̀. pé. àní wọ́n fẹ́ fi mí jọba ìlú jogbo. ọba ìlú jogbo. wọ́n fẹ́ kí n gbégun ni o kí àwọn lè máa gbowó sọ́wọ́ ìrònú wa ò jọra wọn. àmọ́ bí èmi bá fi gbé ìgbìmọ̀ ètùtù fún ìlú ni ó fi ṣe n ò ní fi gbowó rárá àwọn ọmọ o. èmi gan ò fẹ́ mọ̀ o. èmi lápé màá dolórí nílẹ̀ yìí wọ́n á dẹ̀ gbà. o ò tí ì dá nǹkan kan mọ̀ wòmí lápé ó máa ya gbogbo yín lẹ́nu o. bí mo bá fi lanu pẹ́rẹ́ ẹran ni mo jù síbẹ̀ ó di kóró. Nbo ló dà mo ní nbo ló dà bọ́n tí ní ẹ mọ̀mọ́ dáyà yín ló mọ̀. mo fẹ́ sáré débì kan. níbo. fẹ́ gbàwé kan lọ́dọ̀ àrẹsẹ̀. mo ti mọ̀ náà wò wá jẹ́ ń sọ fún ọ ọ̀rọ̀ owó àtàrẹsẹ̀ òun ò lè rọgbọ lásìkò yìí o ẹrù tọmọ òun fẹ́ gbé ó ju ọrùn rẹ̀ lọ àrẹsẹ̀ ò tí ì mọ nǹkan kan ajá ìsìn ni kò tí ì mọdẹ àgbò ìsísìn ni kò tí ì nírọ̀rọ̀ ó fẹ́ jọba ìwọ náà fẹ́ jolórí. èmi sọ fún yín pé mo fẹ́ ṣe olórí o. ẹgọ ẹ mọ nǹkan kan
ìwé tí ẹni kó kọjú mọ́ òun kó má kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. 30 ìṣẹ́jú péré mo fún ọ bó bá ilé pẹ́ kó tó dé ọ rí nǹkan tí ń ṣe fún ọ bá mi ní àyìn. ìkàwá nírò wà níbò gbọgbọrọgbọ lọ́wọ́ yọ jorí gbọgbọrọgbọ lórí ọ̀fẹ́ yọ jọgọmọ àìkéré jọ kíta gbogbo mọjọ. Ifá ló nílé ayé Olódùmarè ló lọ́run. Ifá ló nílé ayé o Olódùmarè ló lọ́run. Ènìyàn gbọ́lá gbọ́jù wọ́n ṣe bá wọn gbọ́n. Ẹ wá wáyé òṣèlú òṣèlú alábòsí. Ẹ wá wáyé òṣèlú òṣèlú alábòsí. Wọ́n kówó ìlú sàpò wọ́n fowó mutí. Ẹ wá wáyé òṣèlú òṣèlú alábòsí. Ẹ wá wáyé òṣèlú òṣèlú alábòsí. kẹ́ẹ̀pẹ́ bàbá. ǹjẹ́ o ẹ̀yin èèyàn wa. ẹ̀ ń ṣọdún tó báyìí lẹ̀ wí fún wa. ọdún àmọ́ tán lé awo à ń wẹ fáànì. ẹ kú ọdún o bàbá àmọ́ nípa ọ̀rọ̀ ti ọba ẹni tá a wíwù náà ni o kò lè yẹ o. kò lè yẹ. kò lè yẹ o. kò lè yẹ. jogbo bí orò jogbo bí orógbó. kí ọ̀rọ̀ mi ti yé ọ. Èmi gbà pé ẹrù tí o fẹ́ tẹ́rí gbà yìí ó ju ọrùn rẹ lọ. O fẹ́ jọba. Ìwé ló yẹ ká kọ́kọ́ kà náà o. kí ló ń sọ yìí ikú rẹ̀ nìyá àti bàbá mi kú ṣíṣojú mi sì ni èmi kì í ṣọ́ máa le. O wá mọ̀ pé bí ọwọ́ ẹni ò bá ti tèkú ìdà a kì í béèrè kú tó pa bàbá ẹni. Ìbò láàmọ̀ ti ìdà ń kọ̀dí sí báyìí. mo lè wá kú kí ìjòyè ilé bàbá rẹ̀ mo ti sín gbẹ́rẹ́. Mọ̀jàmọ́sá la fi ń máa kọni o. Akọni tí kò bá mọ̀sá ó lè kú sógun. Bó o bá kàwé dáadáa kó o sì dàgbà díẹ̀ sí i bí a lọ́wọ́ rẹ fi lè tẹ̀kú ìdá o gbẹ́rẹ́ bọ̀ wá wúlò lọ́jọ́ iwájú. ohun tó ṣẹlẹ̀ ìburú lóòótọ́ àmọ́ tó bá gbọ́ tẹ̀lé ní ìlú abáyé. Ayé máa burú o. oyè tẹ́ bá mi sọ mo ti jáwọ́ ń bẹ̀ mo fẹ́ lọ máa kàwé mi nítorí mo ṣàkíyèsí pé lóde òní yìí béèyàn ò bá kàwé dáadáa ọwọ́ rẹ̀ ò lè tekú da kọ́kọ́ dépò pé yóò máa béèrè ikú tó pa bàbá ẹ̀ lọ́la nítorí ìdí èyí mo fẹ́ lọ ilé ẹ̀kọ́ gíga mo fẹ́ lọ kàwé sí i. káre lọ dà fún ọ káre. àtàrí àjànàkú mà lóye oníjogbo. kì í ṣẹrù ọmọdé àmọ́ ṣá o sì máa jẹ́ kò yá ni àbí. yóò jẹ. kálukọ́ àgbà ọ̀ jẹ́. aṣọ funfun ní sunkún àrò ìkìlọ̀ ní tuntun èyí kankan adé fún adérọ̀ mọ́tò ọmọ ní àlànà pẹ̀lú ọjọ́ tí ń fomi tútù gbére ire gbogbo ọkàn bá yọ nínú igbó abọ́nà wá ire gbogbo ọmọ tètè wá jókòó wá o ire gbogbo bàbá tàbí sórí afẹsẹ̀ wá ire gbogbo ọmọ tètè wá jókòó wá o ire gbogbo ní sojú owó ire gbogbo
ọmọ tètè wá gbogbo wá o ire gbogbo Adébọ̀sígbò. orin tó kàn lónìí ní gbowó ọkọ̀ tó wọ̀ kọ́rọ́pọ̀ lèmi rà lóòótọ́ o ó sì sanwó kórópè èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ o rò pé wọ́n bọ̀ sí i. èmi ni wẹ̀rẹ̀ èmi. wọ́n àánú ẹ̀ ṣe mí ọ̀hún ẹ̀wọ̀n. bàbá ẹ̀ṣẹ̀ sọ àlọ́ tó. àánú ẹ̀ ṣe mí o rò pé òun mọ ọkọ arábìnrin yìí ṣá. ó ti tó. ẹ kú tó kọ ọmọ mi lébe wá báwo ló ṣe wégele báyìí o rí torí mi ni. èmi ò fẹ́ rí eléyìí ẹ̀rọ pé gèrè àwọn arúgbó lẹ pé sórí mi. ìwọ pàápàá tọmọdé ọ̀hún gan ò mọ̀ ọ́ wé dáadáa wá jókòó. wọ́n mẹ́ta ní ìgèlè àrà dídá ní ìyókù ẹ̀yin ọmọdé ẹ̀ẹ́wé tiyín ẹ̀ẹ́ kọjú rẹ̀ síwájú nítorí pé ẹ̀yin lẹ lọ́jọ́ iwájú àwọn adélébọ̀ wọn á wé tiwọn wọn á kọjú rẹ̀ sí ẹ̀gbẹ́ etí báyìí nítorí pé tiwọn láyé ń gbọ́ ẹ̀yin làwọn àgbà ń parí rẹ̀ sí nítorí a ti parí rẹ̀ sẹ́yìn. ẹyẹba ó kí ẹ pẹ́ bàbá. Falọlá ńlá kọ̀wé sí Falọlá kó bá mi kíyàwó rẹ̀ náà àti ọmọ rẹ̀ kó sọ fún mi pé ọ̀rọ̀ ilẹ̀ wàyí tó béèrè lọ́wọ́ mi kọ́mọ́ tí ìwádé ní ìsìn o nítorí wípé àṣẹ̀ṣẹ̀jáde akàn ni àṣẹ̀ṣẹ̀jáde akàn. àṣẹ̀ṣẹ̀ ikàn. àṣẹ̀ṣẹ̀jáde akàn nígbà tá lákàn bá ṣẹ̀ṣẹ̀ kúrò nínú owó rẹ̀ tí ń lọ gátàgàtàgátà àwọn ibi tí ó dorí kọ ọbẹ̀ ẹ̀bùn àṣẹ̀ṣẹ̀jáde akàn àwọn ibi tí ń lọ. sọ ti kọ́ kàńtọ́ wa kọ fún mi kàńtọ́. owó dà owó rẹ̀ wọ́n. gbẹ́gẹ̀lì fún mi. fún mi jí kíkì fún ojú. mo rẹ́nikẹ́ èmi ń jáde lọ o ẹ palẹ̀ mọ́ o ẹ ti gbogbo ilẹ̀kùn o èmi ń lọ sáàfin o ẹni ṣíṣe láàfin kó o la etí ẹ báyìí ẹ palẹ̀ mọ́ kẹ́ ẹ ti ṣọ́ọ̀bù ìhàn yẹn wá kẹ́rù o ó dàbọ̀. ó dàbọ̀.
àwa náà ní nǹkan àrà tó dá ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Wọ́n lọ́lọ́run ló fún lébè ṣe ó lójú eégún tó lè màrà dá bí ẹyẹ́bà ẹyẹ́bà lẹ̀ ń wò ó ọ̀káre irú yín ò ní parun o. Kábíyèsí fẹ́ bá gbogbo ìlú sọ̀rọ̀. Orí adé ń pè ọ́, ó ṣeun. Ẹ ṣeun o. Ẹ kú àyẹ́sí mi. Ọlọ́run kò ní jẹ́ kí a sú ara wa. Ìgbà tuntun ti dé o. Àkútú kú lápítí àti làgàtà. Lọ́la, n ó bá àwọn ní ìwé ìròyìn sọ̀rọ̀. N ó sì sí gbogbo ohun tí a ó ṣe létòlétò tí yẹ̀gàn fi ń tọmọ. Ẹ ṣeun. Ìtàn náà nu o kì í tún ọ̀pọ̀ sí ń lọ bí oge ètò parí nu o kó ní kálukú ọ máa lọ ilé o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. Ẹ̀yin náà rí ohun tó ṣẹlẹ̀. Kí ló dé tẹ́ tún yọ àwọn olóyè tó ti bàlújẹ́ sípò? Àwọn wo ni ó bàlújẹ́? Ẹ ní sùúrù fún ara yín o. Agbọ́ ti lápítẹ́, agbọ́ ti làgàtà. Ẹ̀sùn wo lẹ fi kan Sẹ́ríkì àti Balógun? Kí lẹ ká mọ́ wọn lọ́wọ́? Kábíyèsí ìwọ tán rẹ̀ tó lò nígbà náà. Kábíyèsí, kábíyèsí, ẹ wo kinní yìí dáadáa. Kí ló jọ? O ti mọ̀ pé n ò ráyè gbogbo àwàdà ìranù báwọn mọ́ṣá. Ẹ rọra, àgbà tó bá mà dẹ́kun ẹ̀rín kò lè fẹ̀dọ̀ lérí òróǹro. Ọ̀rọ̀ ló sọ, àmọ́ inú dídùn ní móríyá wá. Ẹ̀rín ò sì lè pẹ̀rẹ̀kẹ́ ẹni tó ru epo níbi tílẹ̀ gbé ń yọ̀. Yóò nà sùúrù sí ni. Gbà kábíyèsí. Gbà bò. Fi bọ̀ mí lẹ́nu. Fi bọ̀ mí lẹ́nu. Gbogbo ẹ̀. Gbogbo ẹ̀. Ìwọ ló ní nǹkan ẹ̀. Lápé. Kábíyèsí, ṣé ò gbàgbé òde mi ọ̀la? Níbo ló dà? Ẹ tún ti gbàgbé ni. Ọlá làwọn ìyálọ́jà ní wọn ò bá wọn ṣí àwọn ìsọ̀ wọn tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni wò ó dára púpọ̀ báwọn sọ̀rọ̀ kóríyá o. Ẹ̀yin ẹ fìyẹn lẹ̀. Kẹ́ ẹ ṣètò ọkọ̀ tó máa gbé mi lọ. Ọkọ̀ 3 ńláńlá ni mo fẹ́ kó tẹ̀lé mi. Ọkọ̀ àwọn ọlọ́pàá akérara kó ṣáájú. Tó níná lórí kó máa bọ̀ lẹ́yìn. Kí ló dé? Ṣé ẹ ti gbàgbé pé bá a ti rìn láàkó ni? Èmi ló lórí bí mo sì ti fẹ́ nu. Kò wá sí ní tó jọ o. Ọkọ̀ kan yóò gbé ọ lọ. Ọlọ́pàá ó sì tẹ̀lé ọ. Àmọ́ tó níná lórí akérara òun kò lè ṣẹlẹ̀ o. Èmi ò fẹ́ kẹ́ máa fi mí wọ́lẹ̀ báyìí o. Kí ló dé náà? Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. Ọba ó pẹ́ o. Kábíyèsí o. Àbáyíyọ̀. Àti yín kú oríire. Bá a ti fẹ́ kó rí. Bẹ́ẹ̀ náà ló rí. Èmi là níyọ̀ sí. Kí ni ń dùn yín nínú? Kí ni ń pa yín lẹ́rìn o? Kò yé mi ní o. Bí ẹ bá lè lórí ọ̀rọ̀ ìlú yìí, ẹ̀rí kíkan. Ẹ ò rí adúrú ẹrù tí àwọn ìlú gbélé wa lórí ni. Ẹ ò rí pé nǹkan ti bàjẹ́ jìnnà ni. Ṣé bíbẹ̀ lẹ wà? Ẹsẹ̀ à ń rẹ́rìn. Bẹ́ẹ̀ káwọ́ lérí tí ẹ̀ ń sunkún. Tí ń tó bẹ́ẹ̀. Ẹ tún fẹ́ máa bá ìjẹwùrú yín lọ. Yíyàn tá a tún yíyàn
nítorí pé o lè ní mẹ́sàn o lè tọ̀ lórí àpáta ni. Bí a ó ṣe jọ tún ilẹ̀ yìí ṣe ni kí ẹ máa lọ rò ó. Owó wa ń kọ́ owó tá a ná bọ̀ sípò. Balógun, o la orúkọ ọmọ ọba lórí. Kábíyèsí n ò tó bẹ́ẹ̀ àṣìṣe ni forí jì mí. Ẹ má bínú kábíyèsí, ẹ má bínú o. Ẹ má bínú kábíyèsí. Ẹ ṣọ́ra o, ẹ̀yin arúrọ́bàfín. Mo gbà bó mo kú owó wọgbó ogun ló délẹ̀ yìí o ogun ló dé á sì jà àwa ló lè lọ́mẹ́sì ó lè tọ̀ lórí àpáta alábàáńgbọ́n tòótọ́ àmì mi ò fi iye pẹ́yìn náà mọ̀ tọ̀gbìn yìí ẹ mọ̀ sọ. ó yá sọ pé ọ̀pọ̀ bọ́ gbọ́bọ bọ̀gbẹ́ òfin ru ọbọ bọ̀bọ̀ lẹ́nu bó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ òbí bọ̀gbẹ́. ọ̀pọ̀ bọ́ gbọ́bọ bọ̀gbẹ́. rárá mo ní pé ọ̀pọ̀ bọ́ gbọ́bọ bọ̀gbẹ́. èmi sì lè rí o wò lẹ́gbẹ̀ẹ́ ó dá ó yá. ọ̀pọ̀ bọ́ gbọ́bọ bọ̀gbẹ́ òfin ru ọbọ bọ̀bọ̀ lẹ́nu. ó máa ti sáré sọ́jú ó máa wulẹ̀ ọ̀kan ni. ọ̀pọ̀ bọ́ gbọ́bọ bọ̀gbẹ́ òfin ru ọbọ bọ̀bọ̀ lẹ́nu bó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ òbí bọ̀gbẹ́. ọ̀pọ̀ bọ́ gbọ́gbọ́ bọ̀gbẹ́ òfin ru ọbọ bọ̀bọ̀ lẹ́nu tó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ òbí bọ̀gbẹ́. ẹ káàárọ̀ ẹ kúlé ẹ káre ṣé ẹ rí ewì dájúdánu tẹ́ ń kéhun ó ń kìlọ̀ fún yín ni o ó ní bó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ ó gbé ọbọ̀gbẹ́ ẹ má gbàgbé láéláé o kẹ́ ẹ tètè gbọ́bọ bọ̀gbẹ́ kó tó gbé yín bọ̀gbẹ́. bó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ ó gbé bọ̀gbẹ́. tó o bá tètè gbọ́bọ bọ̀gbẹ́ ọ̀bọ ó gbé bọ̀gbẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ̀kú àtijọ́, ẹ̀kú àtijọ́, ẹ káàbọ̀, ẹ dákun ẹ jókòó. Kábíyèsí, lórúkọ àwa agégẹdú àti agbégilódò, àwa láti wá kí kú oríire. Ìgbà tí yóò tu ìlú Òjògbó lára. Àwa àṣetán láti bá yín ṣiṣẹ́. Kábíyèsí. Ẹ ṣeun tí ẹ wá. Èmi gan ti fẹ́ ránṣẹ́ sí yín tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ wípé a mọ̀ra dáadáa nígbà tí mò ń ṣe iṣẹ́ ọlọ́pàá kí n tó fẹ̀yìntì. Àṣírí yín gbogbo rèé lọ́wọ́ mi. N ò bá yín ṣe àpapín o. N ò gbowó ẹ̀yìn lórí gẹ́dú o. Ẹ má sanwó sí òkè òkun fún mi o. Bí ẹ bá sanwó fún àwọn kan lẹ́yìn, ẹ fi ń kó bá ara yín ni o. Ìrọ̀rùn àwọn ará ìlú, ìrọ̀rùn àwọn tó ní igbó tí ẹ ti ń gẹ́gẹ́ dú ni à ń wá. Nítorí náà, gbogbo òfin lẹ́ẹ̀mọ́ tẹ̀lé láti òní lọ. Ẹ ṣé púpọ̀. Ẹ káàbọ̀. Kábíyèsí.
kábíyèsí o. ẹ sáko ti ayé titun yìí. ayé tuntun gbáà ni. ẹ lẹ́wọ̀ ẹ̀yẹ yẹn wá. ẹ̀yin yẹn wá. ó yẹ kí a jókòó ká rọra sọ̀rọ̀ yìí ni o níbo ni ká fi ìpàdé sí. ṣé ká wá bá yín ni ọ̀rọ̀ kì í tètè yé yín ṣá àníjẹmù mú tajá tẹ rántí bù ṣe. sórí tí ń bọ̀ sípò dá sílẹ̀ báyìí o oúnjẹ kọ́. àsanwó ìyàn àòríyàn o àsanwó aṣọ àòráṣọ ọba fún wa lálàyé o àsanwó aṣọ àòráṣọ àsanwó iná àòríyàn o àsanwó òfin àòráṣọ ọba fún wa lálàyé o àsanwó aṣọ àòráṣọ. kí ló ń ṣẹlẹ̀? kábíyèsí àwọn kan ló ń bínú bọ̀ láàfin. kí ni wọ́n ló ń dé? a ò tí mọ̀ ṣùgbọ́n mo ti dá ọlọ́pàá sí gbòòrò. àsanwó iná àòríyàn o àsanwó ẹ̀wá ló wà lálàyé o. Lọ́gá ló ń báyìí. Wà á ṣe sùúrù jẹ́ kí iṣẹ́ parí, kí iṣẹ́ bá parí wà fowó ẹ̀. Rárá owó bàbá ló ń ká òun padà. àsanwó iná Ìgbàlè ó máa gbé ìdè mọ́ owó káàkiri. Ẹ̀gbẹ́lẹ̀ lọ́wọ́ náà fẹ́ bá parí iṣẹ́ lágbàdo ìjọba. Ṣé ti màwọn tẹ máa dojú ìbọn kọ? bẹ́ẹ̀ ni ọ̀gá. Ọ̀gá ti sọ fún mi o, ẹ dojú ìbọn kan wọ́n o. kábíyèsí o ó kún mọ̀mọ́dé o àwọn ìyàwó akúndé o. ẹ lọ wádìí tó ń ṣẹlẹ̀. ẹ dúró. ìlú pàápàá fẹ́ lọ. àwọn ìyàwó kú o. rárá mo fẹ́ gbọ́ ohun tí wọ́n ń wí. ó ti jẹrà. àsanwó ìyàn àòríyàn o àsanwó aṣọ àòráṣọ. ẹ ṣeun o mo dúpẹ́ lọ́wọ́ yín tó kí ló wáá dé o. A dúpẹ́ ìpín ẹ̀yìn tí ẹ̀ yọjú sí wa. Nígbà ayé ìjọ kan, ìbọn ni wọ́n ìpàdé wa lọ́nà. Ńgbà tẹ́ dórí oyè, ńṣe bí ẹ lérí léka fún wa, ìpín ẹ̀ dẹ́kun wà bàjẹ́ ńlẹ̀ yìí. bẹ́ẹ̀ ni mo sọ. Kábíyèsí, ó ṣe wá jẹ́ lẹ́ẹ̀dẹ́ yín gan-an ni wà bàjẹ́ ọ̀hún ti wá ń gbérí. èmi. lọ́nà wo. Nígbà tí ẹ ṣe ayẹyẹ ìwúyè, wọ́n ní adáwó fásọ, adáwó aṣọ, wọ́n ní ká dá tó ń jẹ, a sì dá tó ń jẹ. Ó wá dijọ́ ayẹyẹ, èyí oúnjẹ a ò rí jẹ, aṣọ a ò rí gbà. ó rí i pé òkú ìgbẹ́ làwọn ọmọ wọn òkú ìgbẹ́ wọn ni wọ́n dàlú wọn ń rojọ́ oúnjẹ. Tá a bá fi dídà tàwọn olóyè, ó lè ní gbogbo àwọn agbèfọ́ba. Ó tó kábíyèsí gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀ yìí a mọ̀ pé mọ̀ràn yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nítorí bí ò bá sí mọ̀ràn yín bẹ́ẹ̀ ni kò ní máa ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ yín owó tiwa làwa fẹ́ gbà. ẹ̀yin èèyàn mi. kábíyèsí. mo fẹ́ sọ fún yín wípé n ò rán èèyàn kankan kí wọ́n gba owó lọ́wọ́ yín o. Odo. A ó ṣe ìwádìí fínífíní. A ó dá owó yín padà. A ó sì fìyà jẹ ẹnikẹ́ni tí ó bá kó owó yín jẹ. Mo fẹ́ rí àwọn olóyè láàfin láàárọ̀ ọ̀la. kábíyèsí. àwọn àjòyè ló kówó jẹ ọba bínú sáwọn àjòyè rẹ̀ ìjà ńlá bẹ̀rẹ̀ láàrin àwọn àjòyè
oúnjẹ tó wá bọ́ lẹ́nu àwọn àjòyè pàápàá ẹ rà á ẹ kà á ẹ gbé ìyẹ̀wò ọ̀daràn ló wí bẹ́ẹ̀. ìwé rẹ̀ o wọ́n là gbàgbé ní ìwé rẹ̀ o ẹ̀yin máa bọ̀ ẹ̀yin mọ́ ó yá ẹ bá mi gbé sókè ẹ bá mi tún kàn mo mọ bí ọ̀rọ̀ yìí ti wáyé wọ́n ní ìgbàgbé ní tọ́kọ́ lè tajà mi bẹ́ẹ̀ mo sì níwèé ìwé rẹ̀ ọkọ Bàsírá lówó lè tajà mi ó fẹ́ gbẹ̀rẹ̀ fábùrò Bàsírá ẹni ò ní gbà ó ní nígbà ṣọlẹ́ yìí tẹ́ ṣe yìí yóò bù yín lọ́wọ́ ọmọ kì í pa ọmọdé ayé ẹ̀yin lè wó sọ mi. mo rò pé wèrè ń ṣe gbogbo yín ta lọ́wọ́ sọ ẹ ìwé irọ́ ló gbà onímọ̀gòmọ́gò sì ni ọ́. wo tí n bá ilé kúrò ń bí pẹ́rẹ́ àtiwọ́ àti ọkọ rẹ olóyè ẹ̀kẹ́nu. ìrọ̀ ló pàjọ́ àjẹkùyà ló jẹ. ṣé kábíyèsí wà nílé. ìyá wa wọn ń bẹ nílé alẹ́ báyìí náà la lè rí wọn bá sọ̀rọ̀ ni mo ṣe ní kẹ́ ẹ fa lẹ́rìn. ṣé ẹ ti yán ọ̀rọ̀ ń létí wọn ṣá. mo ṣe bí ẹni yan o àmọ́ ọ̀rọ̀ tèmi mọ̀ ta létí wọn. ó yẹ kẹ́yìn náà ti mọ̀ gbà téèyàn ọ̀rọ̀kọ ẹni mú. ní ibo àbí kábíyèsí wa yìí bó bá fẹ́ súnmọ́ ọ̀gàn bó o bá dìgbọ́n kú bákan yóò kàn dìde kò tiẹ̀ tún ní béèrè pé kí ló dé ọ̀sẹ̀ 3 gbáko ó lè mọ̀ yẹ̀bẹ̀ o. èyí ń le díẹ̀ ẹ̀bẹ̀ ló kù. ẹ jẹ́ n ké sí wọn rọ̀ sí bẹ́ẹ̀. wọ́n ti ń bọ̀. ẹ káàbọ̀. kábíyèsí o ẹ kálẹ́ kábíyèsí. ẹ kú àsìkò yìí ẹ pẹ̀lẹ́. ṣé dáadáa la bá yín kábíyèsí. ìpínlẹ̀. kábíyèsí ọ̀rọ̀ ètò ńlá kan tí èmi àti olórí ń ṣe òun ni mo ní kí èmi náà tún wá rán yín létí. ètò nípa àṣà ìbílẹ̀ wa ni aṣọ wíwọ̀ àti oge ṣíṣe a fẹ́ fi gbé ipò orí lárugẹ ni o. mo bá yín sọ tẹ́lẹ̀. n ò rántí dáadáa mọ́ àmọ́ ọ̀rọ̀ ibẹ̀ ò le ètò àdáṣe ti yín nìyẹn o a ò lè ná owó ìjọba sí o àwọn olówó ilẹ̀ yìí àti àwọn onílé iṣẹ́ ńláńlá lẹ́ ò lọ bá o èmi fúnra mi lè fún yín ní àwọn orúkọ bíi mélòó kan. kò burú kábíyèsí ẹ ṣáà má gbàgbé wa ní gbogbo ọ̀nà kọ́nà tí ẹ bá fi lè ràn wá lọ́wọ́. ó dàárọ̀ kábíyèsí mo rí yín náà. ẹ káàbọ̀ ẹ ṣeun. gbọ́nà ìwọ obìnrin yìí ṣé kò yẹ kí o mọ àwọn ohun tí o lè máa bá da nǹkan pọ̀ ni. mo ti mọ̀ kò sí nǹkan tèmi ṣe láyé tí í dá lójú tiyín kí ló dé. ẹ̀yin olóyè ìlú Òjòkó ṣé àgùntàn yìí ò lè paṣọ ìsín dà ni a ò lè gba kámbọ́ lọ́wọ́ imú yín a ò lè gbà kàtà lọ́wọ́ akítì ẹ wo ìdọ̀tí tí àwọn kan fi kó bá gbogbo wa lánàá kí àwọn ará ìlú máa sánkọ̀ wá lójú pé olè ni wá èmi ò ń ṣolè o. èmi náà ṣolè kò burú kò lè ọ̀rọ̀ eléyìí ò pariwo àwọn tó gba owó láì ra oúnjẹ láì raṣọ fún àwọn ará ìlú wọn ó sanwó náà padà. èmi ti ṣèwádìí o
balógun ló gbaṣẹ́ aṣọ rírà. Sẹ́ríkì àti ìyálájé ló ṣoúnjẹ. Bàdà ló ra fìlà. Gbogbo àwọn tí mo dárúkọ yẹn ni wọn ó dá owó ìlú padà. Kábíyèsí ẹ sì ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ ti rí pàwọn kan ṣàṣemọ́sí. Méjì àgbọ̀ òní bẹ́ẹ̀ ta ni ọmọ pé agbaṣẹ́ṣe ní ṣiṣẹ́ ìlú a sì mọ wọn kábíyèsí ṣe bẹ́yìn náà mọ́. ẹ̀yin ọmọ yìí pé láfẹjọ́sùn a máa bàbù mọ́ etí wá jẹ́ tí ọjọ́ wípé ọ̀ràn fẹ́ dun adájọ́ yín ju ti láfẹjọ́sùn náà lọ ẹ jẹ́ kí lárojọ́ wí tiẹ̀ náà àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ní ìsìn pé àwọn jẹun látọdún wo n ò ṣe wíńgbà náà. kábíyèsí ẹ bá jẹ́ ká làágùn jìnnà ìṣe ni kẹ́ gbé ìgbìmọ̀ ìwádìí kan kalẹ̀ gbogbo àwọn tó bá mọ̀ nípa ọ̀rọ̀ náà kàn wá sọ tẹnu wọn. Mo gbà àmọ́ gbogbo àwọn tó bá jẹ̀bi ọ̀rọ̀ yìí wọ́n fi mú dánrin o. Mo ló ń fún nànà láì jẹ́ yìí mo níta ní jẹ́ wọ́n lọ lọ́jà ni mo rè fọ́ lọ́jà kò bẹ̀ṣù bẹ̀gbà ọlọ́jà àgbà ó sọ sẹ́nu kálọ́ ó dijọ́ keje mo rán mi délé mo lé etí rí wọ́n lọ lọ́jà kú mo láṣọ kfc ẹran àbíwó èrà àbẹ̀dọ̀ ìgbà òkúta mo ra gèlè mo ra kíjì paláyé Abíọ́dún. Ayé Abíọ́dún láyé Abíọ́dún la rójú ṣiṣẹ́ láyé Abíọ́dún la fi gbá wọn wó láyé Arólẹ̀ la dàdí kalẹ̀ láyé Aró gangan lọ̀pọ̀lọ́ bòde bàbá pẹ́ ìdàtán ọ̀mọ́pọ̀lọ́ lọ Abíọ́dún bàbá padà wá jọba. Falọlá náà ní kí wọ́n bá ń kọ́ sí Falọlá ní mo ní kó o kí tí àlàáfíà ní ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ wà. ó ní ṣe iṣẹ́ wọn lọ déédéé o. bá a sọ fún un ó ní adìẹ ìlú jogbo ti bà lókùn ara òrókun ara ọ̀rá adìẹ ní o. bẹ́ẹ̀ bá fowó ránṣẹ́ owó díẹ̀ ní kò fi ránṣẹ́ sí mi o owó tí wá ti ya yẹ̀yẹ́. kọ́ má sì ra mọ́tò ránṣẹ́ sí mi o àwọn olè ọ̀jẹ́ káwọn onímọ́tò sinmi nílùú o owó àwọn ọmọléèwé kò fi ránṣẹ́ o ó parí láyọ̀ láríra o wá ka nǹkan tó ọkọ̀ ọbẹ̀ fún mi kí n gbọ́. Kábíyèsí ọ̀rọ̀ iṣẹ́ tí mo bá yín sọ pé mo fẹ́ máa ṣe ẹ máa yà sí ó sì ń dùn mí o bẹ́ẹ̀ ni mo sì fẹ́ máa fi gbé àwọn àṣà wa lárugẹ ni o. n ò rántí mọ́. ẹ ní rántí kí ló dé tó jẹ́ pé ẹ ti ẹ̀ fìgbà kankan bá mi ro tèmi mọ́ tiyín. mo ní mo fẹ́ máa tàwọn aṣọ òkè aṣọ ńláńlá fáwọn baálẹ̀ àtàwọn ìjòyè yín kí n sì máa ta gèlè olówó iyebíye fáwọn ìyàwó wọn. Kábíyèsí ṣé kò dáa ni.
ó dáa kódà dàda ò dáa tó orún ń kùn mí. kábíyèsí. kábíyèsí. kábíyèsí kí ló wá dé báyìí ṣé ọ̀rọ̀ tí mo sọ náà ló fa gbogbo eléyìí. ọ̀rọ̀ tiẹ̀ wẹ̀ ọ̀rọ̀ olújogbo ni mò ń rò àkókò ìjòyè kò àyà ju ẹnu mi ò kálù lọ. bíi ti báwo. ẹnu mi ò ká àwọn ìjòyè mi àwọn àgbà ìjòyè takú lórí àìdáa. ẹran tí ò yí òwò ọbẹ̀ igi tó bá ń ṣe èéfín àti yọ ọgbó ẹ lé wọn dànù. ìbáṣepọ̀ rọrùn báwọn ni ìbá máa dùn o àmọ́ o ohun tí àgbàlagbà ó fi dáná tí ò fi ní jò ìdí rẹ̀ náà ó bà. kò burú kábíyèsí ẹ jẹ́ ká wórun díẹ̀ sùn ilẹ̀ ò mà ní pẹ́ mọ́ ẹ jẹ́ ká sùn díẹ̀ náà. ó rántí ìtàn àrẹ̀kú ọba oníjó àwọn kan pàgbó ojó wọ́n ń jó wọ́n wá rántí pé àrẹ̀kú a máa jó ẹ̀bàtàjú kan wọ́n rí àrẹ̀kú àwọn bá ní àrẹ̀kú wá lọ jó àrẹ̀kú lòun ò lè jó òun ní bàtà àwọn ọ̀rẹ́ rẹ̀ bá wúra wọn wọ́n bá kó bàtà fún àrẹ̀kú lárẹ̀kú bá bọ́jó bàtà tí àrẹ̀kú fi jó ló jójó tó fi yege ṣùgbọ́n àwọn tí wọ́n ní bàtà wọn ò jójó dáadáa wọ́n ń di lọ́wọ́ wọ́n ń fìrégbè di lọ́wọ́. wọ́n bẹ̀rẹ̀ sí bú àrẹ̀kú ní bí bàtà ọ̀bájú òun ó jó wọ́n gbọ́dọ̀ àánú ló bá fún ní sẹ́nu. bá ń jó dáadáa ó ń jó ṣùgbọ́n kò tá ń gun lẹ́sẹ̀ àwọn tí wọ́n wá ní bàtà ni wọ́n sọ pé bàtà rẹ̀ kìtìkìtì yìí ní bá bẹ̀rẹ̀ orin. àrẹ̀kú gba bàtà dúdú gba bàtà àrẹ̀kú gba bàtà pupa. àwọn tí wọ́n ń fún ní bàtà ni wọ́n jẹ́ wá jó dáadáa tó fi yege. alákan tí mo lá bà mí lẹ́rù díẹ̀ apá ò sì fẹ́ ká àwọn ìjòyè mi kan ṣé kò sí orò ìlú jogbo tó de ìjòyè bí Ṣàwòrò Idẹ ṣe de ọba ni. nígbà tí oníjogbo àkọ́kọ́ tó fi ìpilẹ̀ṣẹ̀ Ṣàwòrò Idẹ àti adé Idẹ lélẹ̀ fún àwọn ọba ó sọ tàwọn ìjòyè náà. lóòótọ́ ó ní orò agogo èèwọ̀. agogo èèwọ̀. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn ìjòyè àtijọ́ wọ́n bẹ̀rẹ̀ sí pẹ̀tì
wọ́n ń pẹ́ títí tí ó fi wá di ohun gbàgbé kẹ́nìkan ò yà sí mọ́ ṣùgbọ́n kábíyèsí a lè jí dìde. ẹ bá mi jí dìde ẹ dákun. Agogo èèwọ̀ bí babaláwo àkọ́kọ́ ṣe gbọ́ lẹ́nu fáre. iwájú ọpọ́n ẹ̀yìn ọpọ́n ọlọ́fun lọ́tún ọlọ́kànràn lósì àárín ọpọ́n ìta ọ̀run. bọ́ba ti rí ni owí o mọ́ fi bí péré mọ́ fi re pé bí mọ́ mọ́ mú lò mọ́ mọ́ fò lòlò fọ́ọ̀hún wàá báyìí lò géré tá a bá fẹ́ mọ lójú àríran. Ògún dá méjì afipá lówó wọn yìí kádùn àfi wàràwàrà lówó tí ìṣológun wọn yìí dọ̀la ọpẹ́ títí ń lówó wọn ń bẹ láàbà tí ń jẹ̀sùn ṣu ọjọ́ ẹ̀san ò lọ títí kọjọ́rọ̀ ó dún ní adíá fún adigunlà tí ó digun ṣèṣe kèpẹ́ o kèjìnà ẹ wá wo fáwọ́ kìbí tí ń ṣe Ifádé aláṣẹ ọ̀pẹ abìṣẹ́ wàrà. Ire ire lọ́nà bẹ́ẹ̀ pọ̀ síbi lẹ́yìn rẹ̀. Ìròsùn méjì tẹ̀lé pé bọ́mọdé kan ń jẹ́wọ̀ bẹ́ẹ̀ nìkan ò bí bó pẹ́ títí ohun tí bí ni a máa bí ni èèwọ̀ a sì béèrè. Adé á fún ẹni tí bàbá rẹ̀ ó kú tí ó jogún yẹ́ àìṣe o èèwọ̀ bí bá bí ni ẹjọ́ rẹ̀. Èwe Ifá ń kọ́. Ifá ní àárọ̀ agogo kan a mọ̀ pé ní agogo èèwọ̀. Bọ́rọ̀ agogo èèwọ̀ ṣe rí nù. èyí ga o ọwọ́ mi tẹun tí mò ń wá a ó ṣòro gbogbo ọmọ oko ẹ wálé o. wọ́n yà lọ bá wọn kẹ́ ẹ mọ́ rí igbó bọ̀. wọ́n yà lọ bá wọn kí èmi dé níbí. musa mọ rọ́bà ta jù ọ lọ. ta sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. musa jọ ẹ lọ lọ́jọ́ orí. àgbòsí nígbẹ́ ọ̀kẹ́rẹ́. wẹ́mẹ́. ó ti lọ. wọ́n náà lọ títí ẹ lọ. ìgbọ́ ni òkìsẹ́ mi o. wo èmi ò rè bó pé mo lè bọ́ ọ̀dẹ̀gbẹ́ mọ́. èmi ò rè pé mo lè bọ́ ọ̀dẹ̀gbẹ́ mọ́. ó tán nù. ó tán. kí n kálukú mọ́ lọ. àrí pé wọ́n lọ kí ẹ lọ́tọ̀. àwọn àdúgbò táwa ti ń gègé tiwa tẹ́lẹ̀ ni ẹsẹ̀ odò sí ni gbogbo wọn wà. ilẹ̀ náà tóbi díẹ̀ ṣé wọ́n lè fún wa ní gbogbo ẹ̀ báyìí. àwakọ̀ iléeṣẹ́ àdáni kan ni a kàn máa bá wọn mójútó ni. a ti fi lọ̀ wọ́n tẹ́lẹ̀ ẹ jẹ́ a tún wá lo àsìkò yìí a tún gbé kò wọ́n lójú bá a láti fẹ́ gbé kó bọ̀ sípò lójú. ṣé ká lo balùwà tẹ́lẹ̀. rárá àárín wọn Ògún ọ̀tún ló súnmọ́ ọ̀tún ní ká lò. gbogbo yín lẹ ti rí ìwé yìí gbà. bẹ́ẹ̀ni kábíyèsí. ó ti ṣe àlàyé ẹ̀jẹ́ tuntun tí gbogbo yín láti jẹ́ kí a lè bá jọ tún ìlú Jogbo ṣe. Agogo èèwọ̀ la pè é ó sì ti wà tipẹ́ àmọ́ a wú u jáde kí a lè tún ìlú yìí ṣe ni. Ṣérégi. èmi rò pé ó yẹ kí a rọra fún àwọn orò àtijọ́ wọ̀nyí o kí Ọlọ́run má jẹ́ kí a forí ara ẹni ru ẹrù tí ó yí ni lọ́rùn. ẹni tí ò bá ru ẹrù tí ó ju orí rẹ̀ lọ kó lè yí lọ́rùn. àmọ́ mo rò pé àwọn olóyè tuntun náà ni ó máa jẹ́jẹ́ tuntun wọn. àwa olóyè àtijọ́ àti jẹ́jẹ́ tẹ́lẹ̀ ọ̀kan wa rárá. ọ̀rọ̀ Jogbo tuntun là ń sọ yìí o gbogbo olóyè ló kàn o. tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ó yẹ kí ó jẹ́ pé gbogbo wa jókòó jọ sọ ni
nǹkan tó bá ṣe pàtàkì tó yùn kì í ṣe ohun kẹ́nìkan ọkàn wá rà bọ gbogbo àwọn olóyè lọ́rùn. èmi ní tèmi o èmi ọ̀lẹ́jẹ̀ kan jẹ́ o. Sẹ́ríkì. bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ Sẹ́ríkì sọ ẹ̀jẹ̀ bò bàbá tiẹ̀ wàá jẹ́jẹ́ kankan ẹ fún aláyè ká ronú sí dáadáa. kábíyèsí ọ̀rọ̀ tó sọ báyìí báwo lẹ ṣe fààyè gbarú rẹ́dẹ̀rẹ̀dẹ̀ báyìí. níbo ló ti rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ lára àwọn wo ta ni wọ́n ń bá wí. ìwọ balógun ni mò ń bá wí àti eléyìí tó pèrè ẹ̀ ní Sẹ́ríkì. èmi ni wọ́n ń bá wí èmi ni mọdé yìí ń bá wí. kábíyèsí ó yẹ kí ẹ máa kìlọ̀ fún àwọn rúkúrú tẹ́ ń fi ń joyè wọ̀nyí ẹ má gùn mí gàràgàrà má gùn mí gàràgàrà bọ́ bá gùn mí gàràgàrà ó gbèpè. ọ̀hún Sẹ́ríkì níwájú kábíyèsí náà. bí kábíyèsí náà ń bẹ nílé abólóòde ni. ó dòdì. balógun kábíyèsí ó ti wá dáa báyìí èmi ò lè bá àwọn eléyìí ṣiṣẹ́ pọ̀ àwọn eléyìí ò fẹ́ lọ síwájú ìlú Jogbo tí ó bá bá yín lára mu kò bá ìlú lára mu kábíyèsí mo fi ipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè ìlú Jogbo. ẹ jẹ́ ọmọ bàbá kí kábíyèsí ṣé ẹ jẹ àwọn arábí lówó ni. jẹ àwọn arábí lówó lẹ́nu ẹ ọlọ́tọ̀. èmi náà mo fi ipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè. ọlọ́tọ̀ wá padà. náà sùúrù sí kékeré. inú òbí mi sí àwọn tí wọ́n fi ipò wọn lẹ̀ lọ́hùn mo mọ̀ pé wọ́n fẹ́ràn ìlú Jogbo àmọ́ wọ́n fẹ́ kánjú tu olú ọ̀run wọn ò mọ̀ pé tí a bá fẹ́ fa òkété ojúṣe rẹ̀ láàkó wá ná tí a bá dé ojúṣe rẹ̀ tán láti wá dẹ ìṣẹ̀. tó gbèrò tí ké o kábíyèsí oyin ṣù oyin lọ o gbogbo ẹni tí ó bá fẹ́ máa jẹ́ olóyè ní ìlú Jogbo yóò wá jẹ́ ẹ̀jẹ̀ lọ́tùnla. kábíyèsí ọ̀tá o àṣírí wọn tú. kànàkànà dákun má má jà kànàkànà dákun má má jà. kọ̀nàkọ̀nà já tòwútòwú kọ̀nàkọ̀nà já tòwútòwú kọ̀nàkọ̀nà já tòwútòwú kọ̀nàkọ̀nà já tòwútòwú. jẹ́ kẹ́mi náà fà sí wọn nìkan lọ́mọ fà ni. kí ni mélòó mo ti fà mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. ṣé wọn nìkan ló fẹ́ máa fa ǹjẹ́ káwọn àìkú náà fà díẹ̀ káwọn ìgbà ní àgbààgbà. ẹ kúkú mọ̀ fà náà. ta ló bọ́ ọ sọ bẹ́ẹ̀ èmi gan mo mọ̀ fà jù ọ lọ. èmi mo náṣẹ lórí kànnàkànnà mo kàn lè fẹ́yìn yòókù fà. rárá o kí ló jẹ́ bẹ́ẹ̀ àjọ ní ni. àjọ ní ni àjọ ní ni. ayébà náà nìkan jọ ikú fa kànnàkànnà. ń gbọ́ ayébà anìkànjọ kún rárá o kó yà fún mi ni o. ẹ má fàájà. tó bá fẹ́ já kó yà já o. ṣé wàá dà bẹ́ẹ̀. mi ní filẹ̀. àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ wọ́n ní adábọ̀ wájú jáde. sáà tún ní ríṣẹ́ léni ni ká tiẹ̀ ra gàárì sílé. ọ̀tọ̀ làwọn tó ń fi kò sílẹ̀. àwọn olóyè kó fi kò sílẹ̀. wọ́n bí Sẹ́ríkì àti Balógun. torí kí ni. ṣé ìwọ bàbá náà ti wà ń bẹ̀ ni wọ́n bá lápẹ́tẹ́ ṣe wọ́n bá làgàtà ṣe wọ́n tún dọ̀rẹ́ bọ̀ sípò kí ló dé. ṣé wọ́n lè kúrò níbi tó ti ń rí nǹkan kó. ẹni bá gàn ló fi kó rẹ̀ sílẹ̀ nídìí ìdókòwò. àgbàkí àtàlọ́tọ̀ wà ń kọ́. ó gàn ni. ìwọ gan-an ló wá gàn. ṣé ìwọ ló wá gbọ́n. ẹ jẹ́ sọ fún yín o àwọn ọ̀dọ́ tó bá tún gbogbo wákàfẹ́ dìde sí yìí o ẹ máa wò ẹ ríran wò. àwọn ọ̀dọ́ wo ni ọ̀dọ́ gan ń kówó jẹ. ẹ bá ń kówó mi o ti sẹ́wọ́ tà náà ni báwọn. Gbogbo bí orò tá a mú rege o, ìlú yòókù wọ́n rẹ́sẹ̀ takoro. Gbogbo bí orò tá a mú rege, tá a mú rege. Gbogbo bí orò tá a mú rege, tá a mú rege. Ìlú yìí ò lè fara rọ o. Fara rọ. Ìlú yìí ò lè fara rọ o. Gbogbo ìjòyè kówó rèlú èbó ìlú.
ẹ̀yin ọ̀dọ́ lẹ́jọ́gbó ẹ ti gbọ́ pé èmi àti ọlọ́tọ̀ a ti fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè ìlú yìí. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ àwa pẹ̀lú ọba ò wọ̀ mọ́ ni o àwa ni a fẹ́ túlẹ̀ ìṣe àwọn ní kò tí ì yá wọ́n ní a kì í kánjú tu olú ọrán ta ló fẹ́ tu olú ọrán olúbèje làwa fẹ́ tu ayé ti yí padà ìjà ta rò pé ó ti tán ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o màá wá fún ọlọ́tọ̀ láyè láti sọ tiwọn. ẹ̀yin ọ̀dọ́ ìlú Jogbo wọ́n ní ó yẹ kí a mọ̀ pé tí a bá fẹ́ pa òkété ojúṣe ẹ̀ ní àkọ́kọ́ dí ọdún mélòó la fẹ́ fi dí ojúṣe ẹ̀ eégún tí yóò bá jó òòṣà tí yóò bá gbà ẹ̀yin ọ̀dọ́ ìlú yìí ẹ lè rojú padà dèkàndèkàn àwọn tí kábíyèsí kó tira wọn fẹ́ ìlọsíwájú ìlú yìí àgùntàn tó bá sì bá járìn yóò jẹ̀gbẹ́ ìdí yìí ni àwa méjèèjì fi kúrò níbẹ̀ o ẹ̀yin ọ̀dọ́ ìlú yìí ni àwa gbẹ́kẹ̀lé láti gbógun tì wọ́n ẹ ó jà tàbí ẹ ò ní jà. kábíyèsí ní ẹjọ́ kò wọ́n rẹ̀ yọ. kò jẹ́ ẹ̀rá làgbà yìí èwo lẹ tún gbé dé yìí. kábíyèsí awakọ̀ àwọn èèyàn yín ní òní iléeṣẹ́ ọ̀hún àmọ́ yóò dàdúró lọ́tọ̀ ni kò ní sí ní abẹ́ ìjọba wọn ṣé mọ̀ pé àwọn èèyàn yín wọ́n fẹ́ ṣiṣẹ́ ìjọba làágùn. bẹ́ẹ̀ ni kábíyèsí bí ẹ bá tà á owó ribiribi lẹ́rù ń bẹ́ẹ̀ ẹ ó sì fi tún lu ṣe orúkọ yín gẹ́gẹ́ bí ọba kò ní parí láéláé. àbí ọba tó jẹ tó rí yìn mọ́lẹ̀. ọba ní kábíyèsí. ó dáa ẹ jẹ́ ká máa rò náà ẹ ti ń bá wa sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ti pẹ́ ẹ gbúrò wa. kábíyèsí. ẹ ṣe ẹ ṣe. ẹ wọ́n rárá o ọ̀tún kábíyèsí kí ló ti rí sí ọ̀rọ̀ yìí. kábíyèsí àròyé ti lọ lórí ọ̀rọ̀ yìí àwọn kan tiẹ̀ ń pè wá lákòtílétà ṣùgbọ́n èmi mọ̀ pé kò yé wọn ní o. owó táwọn ó fi tún lu ṣe làwọn wà. bẹ́ẹ̀ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìdajì owó gẹjú àpò àwọn òṣìṣẹ́ ibẹ̀ ní ń lọ. bẹ́ẹ̀ni àmọ́ kò sí àyè fún yẹn mọ́. kábíyèsí a fẹ́ ṣòwò a fẹ́ jèrè. bẹ́ẹ̀ni o. ká bá a lè rí owó tú ilẹ̀ yìí ṣe. ọ̀tún kábíyèsí ìwọ gan ni mo fẹ́ fi ọ̀rọ̀ ilé lọ́wọ́. ìlú la lè ta àwọn wo ni ó rà. ọ̀tún ẹ̀yin Sẹ́ríkì ọ̀rọ̀ ń bẹ má bọ̀ ẹja tí ìwọ yín gbé ẹ̀ lè dá jẹ o. nípa kíni. àwọn iléeṣẹ́ tẹ́ ẹ fẹ́ tà bá a ti ń yọ sún bẹ́ẹ̀ là ń yọ gbọ́. ìṣòbò ìṣó tiwa ìrùn. àjọ ìgbẹ́ mòórùn ara yín nù. Sẹ́ríkì àṣìwọlé òbúkọ ń fọwọ́ bomú. bàbá mọ̀ pọ̀ nípẹ̀ sí ní tá a fẹ́ ṣe wá rí mi. wá rí mi. àrẹsẹ̀ ńgbà ẹ bá ti rí agogo ìwọ̀ ọ̀hún ẹ dì sínú àpò yìí ẹ wé lókun dáadáa o ẹnìkan tó gbọ́dọ̀ mọ tẹ́ di bẹ́ẹ̀ mo fọlọ́run sí i ẹ gbé padà wá bá mi ní o. ẹ mọ̀ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ kó gbogbo nǹkan ìjáwọ́ yín sílẹ̀ ẹ kó sílẹ̀ ẹ ti ṣeṣẹ́ ó ti rẹ̀ yín gan ẹ káre ó yẹ kẹ́ ẹ sinmi díẹ̀ ó yẹ ẹ jókòó o ó yá ẹ mọ̀ sùn àsùn fọ́nfọ́n ti fọ́n ẹ sùn gbé orí ọmọdé
bàbá máa wò ẹ mọ̀ ṣe yọnu ẹ padà sílé bí a bá ní ìwádìí pàtàkì láti ẹnu yín a ó ṣe sí kò burú. ẹ ṣé o. ìyá olóúnjẹ lásàrò ọ̀tà sí ìrètí yín ó ga o. ẹ má bínú nǹkan kan ló ṣẹlẹ̀. ọ̀wù mo jí fún àwọn èèyàn tó ti dúró dì ọ́. ẹ dákun o. ó ti pẹ́ jù. èmi náà kọ o àwọn ọlọ́pàá máa ní o mo jí wá sí ilé amáwo. amáwo kí ni amáwo ṣe. amáwo náà kọ o àwọn alágbàpá ló lọ ká mọ́lé o. alágbàpá. àwọn alágbàpá náà kọ o àwọn kan la gbọ́ pọ́nrọ́ wọn o. mọ́júmọ́ nìyí o làwọn géńdé bíi mẹ́fà kan lọ ká amáwo mọ́lé. ṣẹ́ẹ́rì wọ́n tóbi fọ́ngbàdì wọ́n ga àyà wọn bíbí àyà kakọ níkùn ẹkùn ipá ni wọ́n fi já ilẹ̀kùn rẹ̀ dànù wọ́n wọlé wọ́n yẹn bọ́ sí amáwo wò mọ̀ báyìí ó sì bù sí ẹ̀rín. ẹ̀rín kẹ̀. bẹ́ẹ̀ ni mo sá ó bù sí ẹ̀rín ó ní kí wọ́n ju ìbọn wọn sílẹ̀ ó sì àwọ̀ lé wọn lọ́wọ́ ilẹ̀ ni wọ́n gbá tí ilẹ̀ fi mọ́. èyí mà gan o. ẹjọ́ tó ń jẹ fún mi ò jàre. sẹ́ríkì balógun wàhálà ti bẹ́ o wọn ò dá máa wó pa o wọ́n ti mú àwọn tá a rán lọ o. irú wàhálà wo tún lè yí o. sáré tí bọ̀ sípò kó wa sí báyìí o. ẹ wò ó ẹ jẹ́ aránṣẹ́ sí amúnifọ́ba ọ̀rẹ́ wọ ọlọ́pàá wọn àwọn ọmọ wọn gbọ́dọ̀ ká o. ṣé wọn ò tí ì kà báyìí. bí wọ́n bá sì ṣàìsí ṣe báwọn ọ̀pọ̀ àlọ́wọ́ ń bẹ̀. wàhálà yìí ń gbó wa lọ púpọ̀ jù. kábíyèsí kábíyèsí mo mà tún gbọ́ nǹkan lónìí tó bà mí nínú jẹ́ gidigidi ẹ má jẹ́ wọn ó bà yín lórúkọ jẹ́ o. kí ni wọ́n tún ní mo ṣe nítorí Ọlọ́run. kábíyèsí orúkọ kórúkọ ta ni wọ́n ń pè ní akótilétà arúgún. aráàlú jòbó à ń jà nítorí ọjà níta ní jà lẹ́yìn kùlé òun. atúntilétò ni mí atótilétọ̀ sì ni mí pẹ̀lú. ilé iṣẹ́ tí a fẹ́ tà kí a lè rí owó tún ìlú jòbó ṣe ní. ẹ dákun ẹ̀ẹ̀kan là á bàjẹ́ gbogbo ọjọ́ ayé ní dùn ni. èyí kì í ṣèbàjẹ́. kò burú. ǹgbọ́ kí ló ṣẹlẹ̀ amúnifọ́ba. ọ̀gá wọ́n fẹ́ sá lọ ni aláti yìnbọn fún wọn. Alákẹ́ kú ìjókòó. ẹ ṣeun. ohun tí mo fẹ́ bá ẹ sọ tí mo fi pè ẹ́ ni wípé kí o má rìn dín o tó bá ti ń kán sí ẹ lọ́wọ́ báyìí kó o máa pọ́n láni. mo ń gbìyànjú kábíyèsí ń raṣọ gan wọ́n sì ń sanwó gidi. èwo ni wọ́n ń pè ní owó gidi ǹjẹ́ ìwọ ọmọye tí ó ń fún àwọn tí ó bá súnmọ́ dáadáa àwọn obìnrin. èmi ò mọ o aṣọ lèmi ń tà fún kábíyèsí àti olórí o. wò ó jẹ́ kí n sọ kinní kan fún ẹ tí ìfà bá wọlé tọ́ ni tí a kò bá mọ̀ ọ́ jẹ ìfà máa fà jáde má ronú wípé kábíyèsí ló máa kọ́kọ́ fi lọ̀ ẹ́ wọ́n pọ̀ lọ́wọ́ ẹ̀ ìwọ ló máa dọ́gbọ́n wọlé ìwọ ọmọ bá ṣe mọ́kùnrin ni. mo ń gbìyànjú náà. wò wá Àlàkẹ́ owó pọ̀ lọ́wọ́ ọba èmi ń jẹ tèmi ṣó ti yé ẹ báyìí àbúrò tó jẹ́ sí mi ló jẹ́ kí n pè ẹ́ ó dọ̀wọ́ ẹ̀. mo ti gbọ́. nílẹ̀ o. níyì. ìyálàjẹ
ẹ káàsán. Ojú ẹ rèé. Mi ò rí Ẹ yín kú o. ọjọ́ mẹ́ta. Àwa ni. Ẹ sì kú iṣẹ́ tí àfi tí Àlàkẹ́ ń ṣe. Ẹ wo iṣẹ́ Ọlọ́run ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan-an ni. Ṣọ́ṣà wà ń sunlé ṣá. Tàìsúnlé ti jẹ́. Báwọn òṣìṣẹ́ tí wọ́n bá ti ránṣọ tán kóun kàn kó aṣọ lọ sáàfin ni. Ilé ló ń sùn. Ọlọ́rọ̀ àbètí dídí. Níyì, ṣé o mọ̀ wípé arẹwà obìnrin ni ìyàwó rẹ̀ Àlàkẹ́ ṣá? Mo mọ̀. Ẹ ṣá máa fura. Ó dàbí ẹni pé ìyàwó rẹ̀ Àlàkẹ́ ó ń tọ́jú kábíyèsí dáadáa. Ṣé bí oníwèé ìròyìn ni ó? Kábíyèsí, ṣé bí lè ń bọ̀ nà? Ṣé bí lè máa fẹ́ kẹ́ wò dáadáa torí pé kí ni ń ṣèwọ obìnrin lónìí? Ọmọ tí máa ń gbọ́ agbẹ́rù nǹkan. Mo rán níbì kan ni màá yanjú gbogbo rẹ̀ ẹ bá mi gbà yín lọ́wọ́ náà. Gbà tún aṣọ rẹ rú. Ìwọ aṣọ yìí ṣó fẹ́ dúró lára ni. Wo obìnrin wà lẹ ẹrù rẹ mọ́. Kábíyèsí, ẹ jẹ́ yanjú gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Abọ́dà. Kábíyèsí, etí kí ni mo ṣe? Ẹ ń bínú ni. Bá obìnrin pa ẹrù rẹ mọ́ kí o sì mú jáde láàfin. Ó bàbá, kábíyèsí o. Sọ̀rọ̀ ní kábíyèsí sọ jáde láàfin. Kíá jáde náà. Ó lù ọ́ ó lù. Kí ló dé? Kábíyèsí ti lé mi láàfin. Wọ́n ní mi ò gbọ́dọ̀ dáàfin mọ́. Iṣẹ́ ti bọ́, mo ti jẹ gbèsè. Kí ló ṣẹlẹ̀? Ìyálájé ni o. Ó ní mo ti máa ń lejú kókó jù. Ó ní kí n máa bá kábíyèsí ṣàwàdà kí n máa túra ká. Mo bá ń bá kábíyèsí ṣàwàdà lẹ́ni nínú bá bí wọn gan. Ló bá ní kán lé mi jáde láàfin. Mo ti dárò o. Bí ẹ jáde láàfin. Ìyálájé. Ṣé kinní yìí kíákíá ó jàre, ó má ṣe mí léṣe, ọlọ́wọ́ ọ̀kẹ́, ó jẹ nìkan náà lọ́mọ jẹ. Ìyálájé. Níyì, àmọ̀ rí ọ, ìyàwó rẹ̀ ńkọ́? Ìyàwó mi wà, ẹ dẹ̀ ṣe púpọ̀, ẹ̀yin lẹ ṣàfẹ́ẹ̀rí fáyán, ẹ tún ṣe tàrìnà kò fádìẹ. Wọ́n ti lé ìyàwó mi láàfin báyìí o. Ṣé ẹ wá mọ̀ pé oníròyìn ni mí? Gbogbo àṣírí yín pátápátá ni màá tú fáyé gbọ́. Níyì, Níyì, dúró, Níyì, àníkọ́ dúró. Àbọ̀mọ̀ yìí ti wọ wèrè ni. Ẹ̀yin ọ̀gá nílé iṣẹ́ ìlàgbà yìí, mo fẹ́ kí á tún ọ̀rọ̀ yìí rò gan-an ni o. Ohun tí ó pẹ́ àwa méjèèjì ni o. Ẹ mọ̀ pé tá a bá lè ṣe tó bá fi dàrú mọ́ kábíyèsí yìí lórí, á padà sí bá a ṣe wà tẹ́lẹ̀ ni. Ẹ̀yin ni yóò ń pé kò lè pé àwa. Ṣé mọ̀ pé àwa iṣu mọ̀ dàrú ẹ̀yin lẹ́ẹ̀kọ́ wa. Ọ̀rọ̀ ọkú là máa ń sọ yìí. Bí a bá fi búra pẹ́rán, á kú ni o. Á kú. Ṣèríkì ẹ̀gbọ́n náà. Kí ni nǹkan tẹ́ fẹ́ kúlé lórí gàmá yìí? Ẹ̀yin ò ṣe wọ́gbọ́n. Kẹ́ nípinnu ètò tuntun tí iléeṣẹ́ tá a fẹ́ ra yìí. Mo fi lọ àwa àkàn yọ ọgbọ́n ni. Ẹ lọ bá wọn. Kí á lọ. Ẹ lọ bá wọn. Ilé!
gbogbo owó ọwọ́ ẹ̀ ló kó jáde yìí. Ó tiẹ̀ lóòótọ́ lẹ́nu. Ara nǹkan tí ìlú yóò fi tòrò nìyí o. Kí lèyí? Onírọ́bà lápò ó tiẹ̀ lè jẹ́wọ́. Tàbá ní mọ́tò yìí. Èmi ni mo ní. Èmi mo ní. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ̀rí pé iye ìjọba ti wá bàjẹ́ tán. Ẹni ní kò yẹ gbogbo. Ẹ wo, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Bọ́rẹ̀ o, wọ́n mọ̀ tí ń borúkọ wa jẹ́. Wọ́n ń borúkọ yín jẹ́. Ẹ̀yin fúnra yín ẹ̀ ti bà yé ara yín jẹ́. Lọ́nà wo? Èmi ò bá yé ara mi jẹ́ o. Ètò sì délẹ̀ yìí náà, mo fi inú wénú ni. Mo fi inú wénú, inú tiwa ni ò wá da. Ẹ wo ẹ ní sùúrù ẹ má sọ kí ní ìdíjà. Bàbá lè dìjà kó dìjà. Gbogbo yín ẹ máa yé jẹ. Bí wàhálà bá délẹ̀ tán ẹ máa wẹ́ni tẹ́ fi rúgbó káàkiri. Fífi rúgbó bíi bó o. Wàhálà tó délẹ̀ yìí kí lẹ ṣe nípa bá a ṣe lè bọ́ nínú ẹ̀. Kàkàbé tí agbádá kẹ̀ fi ń sọlẹ̀ káàkiri. Àti èmi náà balógun. Gbogbo yín ni mo bá wí. Èdè ọba ti ń mú yín bọ̀. Èmi mọ ohun tẹ́mi ṣe o. Mi dé ọ̀dọ̀ làgbàyé ará ọ̀jọ́ wọn, ibẹ̀ ni mo sì ti mọ̀ wípé wọ́n ń bẹ̀rù ọba, ẹ̀rù ọba sì ń bà wọ́n. Àti wípé wọ́n ti fẹ́ ta àwọn iléeṣẹ́ agbégẹdú kan fún àwọn iléeṣẹ́ aládàáni kan táwa ò sì mọ̀ rárá. Ṣé bí ọgbọ́n tèmi náà dá wípé ká fi kó bá ọba? Òun ló dọ̀rọ̀ sí mi lọ́rùn yìí. Èmi aláìmo ti ń ṣètò pé kí wòlíì kan ò gbọdọ̀ sùn. Sí ọ, ẹ ṣáàjáde èmi fẹ́ débì kan. Àwọn aṣòro bá dá nǹkan pọ̀. Ẹ wò káyọ̀ ọmọ bùnmi o, mo tóra mi dátọ́jú. Ọlọ́run ọ̀dà o, ibi ẹ̀ bá ń dérè o. Balógun, kí ni tó adé tó le tó báyìí? Ṣé rí kí àṣírí ò ṣeé fi hàn gbogbo èèyàn? Èmi pẹ̀lú rí ó débi kan, jókòó mọ̀ ń bọ̀. Wọ́n ní kí ọ̀gá ọlọ́pàá wọlé. Ẹ kú jókòó. Kábíyèsí, ẹ mà tún jẹun. Oúnjẹ. Mo mọ̀ pé lórí ọ̀rọ̀ ìbúra ọ̀la yìí náà ni. Ọlọ́run á kó wa yọ. Àṣẹ o, àṣẹ. Bídèmí ọmọ wa tẹ̀ wá láago nírọ̀lẹ́ yìí, ẹ̀ sì ń lé nígbà náà. Ó ní òkìkí ti kàn káàkiri dé gbogbo ẹ̀yìn odi pé ìlú Ojúgbó máa dàrú lọ́jọ́ ìbúra. Ó ní kẹ́ ẹ yá tètè dá gbogbo àwọn ọmọ ogun sígboro pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣèjọ̀gbọ̀n kó lè mọ̀ pé kò sáàyè bẹ́ẹ̀. Irọ́ tí wọ́n bá rí sójà wọ́n lè bẹ̀rẹ̀ sí jó òkúlù sójà kó lè bá a dìjà. Ó dàbí ìyàwó tó ṣe ohun tí ò dáa tó wá ń tọ́jà kí ọkọ rẹ̀ lè bá a lù ú kí ọkọ padà wá jẹ̀bi. Ọkọ tó bá gbọ́n kò ní dá a lóhùn. Kábíyèsí, ẹ tún dé o. Báwo làpẹẹrẹ tẹ́ ẹ ṣe ní ìsìn ṣe báwọn tá à ń sọmọ? Gbogbo tí yín ojú kẹ́ ẹ máa di ẹ̀bi ru àwa obìnrin lọ. Ṣé ẹ̀yin ọkùnrin ò kì í ṣe ohun tí ò dáa ni?
nítorí tí Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó yí padà kúrò nínú ìwà búburú rẹ̀ kí ó sì yè. Pa ojú rẹ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi kí o sì mú gbogbo àṣẹ mi nù kúrò. Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí. Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí. Fìjà fún àwọn tó ń bá mi jà. Fi ìjà fún àwọn tó ń bá mi jà. Ṣèbí ọjọ́ kan ṣoṣo péré ló kù. Ṣèbí ọjọ́ kan ṣoṣo péré ló kù. Mo ní ṣe bọ́jọ́ kan ṣoṣo ló kù. Bẹ́ẹ̀ ni alàgbà ọjọ́ kan náà ló kù. kí wọ́n gbàgbé orúkọ mi nínú ọ̀rọ̀ tó délẹ̀ yìí kí wọ́n fojú fo orúkọ mi nínú ọ̀rọ̀ tó délẹ̀ yìí ni o. ọ̀rọ̀ pápá ẹnìkan kì í bí ẹja ọ̀rọ̀ omi ẹnìkan kì í gbáfèrè mo ṣègbéná ọmọ aráyé ẹ má bí mi torí wípé kí ni torí pé tí àgbẹ̀ bá rokoroko kò ṣàìgbàgbé ewé kan. Olódùmarè ọ̀dọ̀wẹ́ o ìwọ ìwòrì ẹni ìwòrì di méjì ọ̀dẹ̀rín ló dífá fún ọlọ́fin àgbòdì wọ́n rán níjọ́ tó rúbọ àìkú wọ́n ní ó rúbọ ó ru ó ṣe é kò kú mọ́ ìyẹn àwọn awọ ẹ̀ ń yinfá ẹsẹ̀ tó nà ijó fà á ọ̀yànù kó tó lórin awó bá yọ sí lẹ́nu ní bá ń kọrin wípé ó ṣe ó Jésù a ò máa yán ó ṣe ó Jésù. àrísáré lọmọdé régún àgbàgbọ̀n lobìnrin gbọ̀n orò kí gbogbo èèyàn máa fọwọ́ tèmi wọ̀ mí lónìí o ǹjẹ́ ó di gbẹrẹ fún mo fọ̀rọ̀ yìí mo ń tábà gbẹrẹ fún ó di gbẹrẹ fún o mo ti fọ̀rọ̀ yìí mo ń tábà gbẹrẹ fún èmi balógun èmi ò lára kankan bú o ó ṣèwọ̀. wọn kówó ìlú ṣàkó wọn fowó mutí. ọjọ́ gbogbo ń tolè ọjọ́ kan ní tolóhun. ẹ̀yin olóyè ìkìlọ̀ wà nídìí orò tá a fẹ́ ṣe yìí ìkìlọ̀ tó rọ̀ mọ́ ni pé agogo yìí tá a bá fi lè lù ní ẹ̀ẹ̀méje ẹnikẹ́ni tó bá ṣe bí tí ò bá jẹ́wọ́ ikú ni o bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. nítorí náà ká tó lù pé méje ẹni tí ọwọ́ rẹ̀ ò bá mọ́ kó tètè bọ́ta kó jẹ́wọ́ o àá fún ní ẹ̀rọ. ṣùgbọ́n ó dàbí ẹni wípé ọjọ́ kan tó lóhun ó ti dé fún olùjogbo báyìí. àfipá lówó wọn ìkádùn. àfi wàràwàrà làbí ológun wọn kì í dọ̀la. kò tó bẹ̀ ní kínní. ó fẹ́ kí kí yóò lówó lọ́wọ́ bẹ lọ́wọ́ ní ìjẹ̀bú. ẹ dákun èmi á jẹ́wọ́ èmi á jẹ́wọ́. ẹ̀yin kan lẹ rí un ẹ jẹ́ kí a máa wọ́ ọmọ bẹ́tò lọ o ẹ dákun ẹ farabalẹ̀. ọjọ́ ẹ̀san lọ títí kọ̀jọ́rọ̀ ó dùn ni. olóyè tí ò sí. mọ̀kàn kẹ́ra mi wà tẹ́lẹ̀ náà ni ara mi ò fi gbà kan yá o ikọ́ ti ń dà láàmú ti pẹ́. ẹ̀yin aráàlú Jogbo ó ṣe mí láàánú pé tí ara ẹnìkan ò bá ti yánú àwọn tá à ń ṣèbúra fún àlè ìbóró yìí lọ síwájú mọ́ nítorí náà ara olóyè Balógun kò yá ibi là á fi ọ̀rọ̀ orò náà tì sí. ó tó ẹ jẹ́ ká bí bàbá máa wọlé èrè ọ̀rọ̀ bàbá
ǹjẹ́ lóòótọ́ ni ìbúra yìí sọ wípé ẹni tí ara ẹ̀ ò bá yá ká má fipá mú búra. bí fàṣẹ wí nù tára ẹnì kò bá yá a gbọ́dọ̀ fipá mú búra. bàbá amáwo ẹni tó lára àwọn ọ̀yá yìí ṣó lè búra pé lóòótọ́ lára àwọn ọ̀yá kẹ́ ẹ tó gbà ká báyé tó kádé tó dúró àti pé dókítà ń bẹ nínú oko ẹ̀ ṣe jẹ́ wọ́n tọ́jú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. tífá wí ni wípé ẹni tí ara rẹ̀ ò bá yá ó lè wá ṣèbúra ká fi lè mọ̀ pé òótọ́ lára rẹ̀ ò yá. ẹ̀yin olóyè. bàbá ẹ jẹ́ kí wọ́n pe dókítà sí bàbá Balógun kí ó wá yẹ bàbá Balógun. dókítà ní kò sí ní tó ṣe bàbá wa Balógun. torí náà bàbá ọ̀rẹ́ ẹ̀ máa bá ètò òkúra ṣòwájà ní sọ fún àwọn ọmọ ẹ kí wọn ó dákẹ́ ń bẹ̀ kí wọn ó sì jókòó jẹ́. ṣé wọ́n fẹ́ kí mi máa fi àjẹ àwùsì. ajá fún adigunlá tí ó digun ṣèṣe. kèká o kejì náà ẹ wá wo fáwọn kìkì tí ń ṣe. ẹ dúró èmi náà jẹ́wọ́ o èmi náà jẹ́wọ́ o èmi náà jẹ́wọ́ o èmi náà jẹ́wọ́ o. ṣebí Balógun àti Sẹ́ríkì ló ń jìyà ẹ̀ṣẹ̀ wọn àbí oore kí ni wọ́n ti ṣe fẹ́yìn ọ̀dọ́ rí. ìpàdé aláṣẹ ọ̀pẹ̀ àbíṣẹ́ wàrà. jẹ́ ká parapọ̀ ilé gbogbo aṣebi lọ kí lè ráyè tó gbogbo ṣe. èèwọ̀ á sì béèrè wo. pẹ̀lẹ́pẹ̀lẹ́ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ Balógun. kí lẹ́yìn wá lọ́dọ̀ àwọn rúgala ẹ yà kúrò bí ni kíá báyìí. ọ̀gá ọlọ́pàá tábàlà àbára wa jà mọ́ èwo ni ti yín ń bẹ̀. ọ̀gá ọlọ́pàá ẹ fi wá sílẹ̀ àwọ̀ ọjà ẹ wá àwọn olè lọ. Balógun pẹ̀lẹ́pẹ̀lẹ́ o mọ̀mọ́ ẹ̀. má ṣe èèwọ̀ èèwọ̀ ní ẹjọ́ rẹ̀. gbogbo àwọn ìjòyè pátá ni wọ́n búra kábíyèsí pàápàá wọ́n gbé adé ìdẹ́lé lórí wọ́n sì lu ìlú Ṣàwòrò Idẹ. ìwàásù lásán kò rán ó lè ọwọ́ líle ló lè kápá àwọn aṣebi àjókòó alálà afẹ̀yìnlélẹ̀ asọ̀fà irú àlákan náà láti ńlá àfìgbà tá a bá dìde nàró ní àlátá aláàní tó lè ṣẹ àfòyìnsẹ́nu àròyìn èbúté àfi ká fọpa wà ká fàjẹwà ló lè gbé wa débùté ògo nítorí náà ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ pawọ́pọ̀ tẹ́ ẹ pa ẹgbẹ̀rin ọ̀tẹ̀ ẹ má ti sọ àdá yín nù o bí ewé ibi mi bá ti ń rú nìkẹ́ ẹ máa gé e.